wa o si se wa niran niran to mara won eti a je ta doji ta gba laye lori ile ti wa ti o si fe gba duke a mo wa lowo won pa awon obirin wa won pa awon okunrin wa mo se npa kukuru na ni won pa gugun aba aba so wa leto be so wa ri be ni ofin olohun eni agba lalejo ko si ma se bi o le Allahu akbar kabira olohun lo gbe arakunrin yi dide si wa pe ko tawaji lori oro awon fulani yi olohun fi omo adeyema o fi si oni sababi daada fun gbogbo wa nle yoruba oni sababi daada lo fi se fun wa omo adeyema fokan re bale fi okan re bale sodo olohun mimi kan oni mi o albaraka la shaydu ada muhammad olohun lo gbe odide fun wa emi re o sibu latari daada ajafeto omo niyan ni o eni o ba mo won mo pe ise yan buruku olohun da on leda kan to se pe bo ba ri bi ya ba nji omo lakeji o ni gba ki ya o je e si jaje bi eni o ba sumo lo le mo o ba ti so yen ni ti o sumo won mo yin mu si o ni o sugbe ni o ba sumo won mo pe jaje bi o si ma jafeto omo niyan ni eni olohun da sori le ti won fi ya je o si ba koya o wa lodo re njo kan ri ti won fe gba le lowo omo ogbon odun won fe ya agbalagba kan fe fi dibiti gba le lowo e won de ti kora jo le lori o de ni won salaye kaluku salaye lo tun won salaye lo si o si la won be pe to omo kunrin lo nile e fe yin je ni e si gbodo dori ile re mo ki lo se to ti ikole yi olowo ni o ti si ofun ni block loju mi ti o to kole ofun ni cement pe bo ba ti kole bo ba ti kole sori e enikan o ni yan je etemi mo sinu olohun wa gbe oloni sababi daada dide lori awon aroke ogun ti won je niya lori awon aroke ogun ti won je niya ki wa ni ki wa ni kuru keke yin te fe wa ma deru bo mo olomo eni olohun gbe dide ebe ri pe ya tin je won loke ogun te dide lati jo yi o ma de ye ma fokan re bale si sunday bo fokan re bale fokan re bale sodo olohun ko ma fi bura boro ba ko la bo lo ti so o ni o fo olohun to le mi re bura ki se me wa ni mo ti wa nwaju re to o ti bura pe loruko olohun be ba na bi na se ma bura nu anabi ni mo fi olohun to le mi mo fi bura gbogbo gba lo so po fo olohun to le mi re bura olohun to wa le mi re na ni o fe yin ti mo fe yin ta won eyan bo fe yin ta won eyan won gbe olohun won la ilaha illa allah muhammadur rasulullah sallallahu alaihi wasallam olohun ni o fe yin ti o ma nabi adam o se fe yin ti mo ba ni so ma so nwaju bo ba wo eyan o ni ri won mo o ba to le mi re to fi bura ni o fe yin ti kankan o ni si o ola saju eda muhammad awon fulani won ti n se ka lori ile yoruba ojo ti pe afurani omo adeyema lọlọrun gbe loni sababi daada dide ko wa tawaji lori oro awon fulani apayan won wonyi abatenije eyin omo yoruba e ma wa je ati arakunrin e ma je aseka fun o e ma je aseka fun o e ma je abati e jeun ile re te tun lo jo ti je gbogiri ọba lanu alangba o le wo be alangba kan o le wo be eyin naa ni eyin ni ma jo a ma jo nso nwaju a npo leyin re eyin omo yoruba e de tun fe je afoju olore je afi fe ka fi gugi dukia banta banta e si gba won laye ji won wa jo nle eran ti pe njo won fe kogun jayin ladugbo won omokunrin ni o ji won kogun jayin o njo tawon omo onile yinba lako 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 ti won yinba arakunrin lo bode to gba gbogbo yin laduru ben city bo se dina to ke wa ma le jade la ilaha illa allah muhammadur rasulullah sallallahu alaihi wasallam to olohun mo bi toro na yoju si sugbon daada ni o ni o yori si fun o ma de ye ma daada ni o yori si fun o yo pada wa tun gbe oga adugbo ti wa tele lo nitori pe aniyan to fi se nkan ki sa aniyan owo aniyan to lo nta nabi ni aniyan pe anise yi oni je yin gbogbo agbara to lo mo ba fun mi won lo lori daada ni
e ma wa je dojuti e ma je akalabu kule yoba ile re te lo do ati fun awon fulani loro so ni o tori pe won ba boro lo ti won ba babo won ale n to gbija won na ni won ti lo do le re ti o ti pose kan so wa le yo wa wa ye ori be o wa ye ori be eyin na le n pariwo ogo olopa nbo wa mu ogo olopa nbo wa mu kilo ogo olopa fe fi se so pa yan ni eyan ni e ma pa awon eyan won ma e ma ba ti won je ma e bayi ijoba na wa nbe ki le ri se si eji agbaruku ti ni eji afowo bo ni e nkan ti wa leleyi eji ajo fowo gbe soke ni eji ajo fowo gbe oke ko ga ni ara ata le yoruba ma pan le omo ata ti o ni lanfani ti o se si ti o ni lanfani ti o se fun yin le pan le ara ale ti yin eyin pan le eji apan eleyi le o gbogbo eyin gbogbo eyin oba eyin ijoye eyin olowo eyin olola eyin afa eji afowo sowo po lori arakunrin yi e ma fi tese bo ayu egbe ese segbe kan olodun lo men ti oran nse eyin na wa nle to olodun oran yi o lo olodun wa ran bayi eja wa fo ti leyin ki kan kan gbodo se o olodun o si da gbogbo eyin yoruba eru yin ba mi pupo won mo yin daada ikani yoruba ikani yoruba ntori nteje e pa bi ola yoruba lo pa bi ola yoruba lo pa bi ola bawo lo o se dori president lo le de yin yoruba na le wa nde eyin le wa nbe baba bere si ma tu eyin na le so fofo akitola pe nto dare akitola ajo kini ana logbo mo so eyin na le so fofo re pe bi o wa re eyin yoruba ni o eleyi tolorun to gbe le yi dide lagaga ngbara fun wa e ma pa esora yin o esora yin e ma ru aburu si o be ba ti ru aburu si aburu nbo wa gba yin asaju eda muhammad sallallahu alaihi wasallam anabi ni be ba ri ntowo be ba ri nti odun mo yin nu be ba ri nti odun mo yin nu e fowo yin ko be ba ri nti odun mo yin nu e fokan yin ko be ba ri nti odun mo yin nu e fenu yin ko ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fọkàn kọ́ tẹ̀ ń sọ pé yọ̀ọ̀dà náà ni ẹjẹ́ ṣe náà ni yọ̀ọ̀dà náà ni kọ́ wàá bàjẹ́ ẹnu lárákùnrin fi kọ́ òkè sí ìlọ́wọ́ o kèé bá wọn já o ẹnu ló fi kọ́ pé òun fún yín lọ́jọ́ méje kẹ́ ẹ fi kú lórí ilẹ̀ bàbá wọn ọjọ́ méje ẹnu ló fi sọ̀rọ̀ ọ̀nù tànàbí wí ẹnu lè sọ̀rọ̀ ànàbí ni ẹ fọwọ́ kọ́ bẹ́ẹ̀ bá rí tí òdùn mọ́ yín nú ẹ fọwọ́ yín kọ́ ni pé ẹ jagun ẹgbára yín jà ẹlẹ́ẹ̀kejì ńbẹ ẹ fẹnu yín kọ́ ẹlẹ́ẹ̀kẹta ńbẹ ẹ fọkàn yín kọ́ aṣáájú ẹ̀dá wa ni ọkàn tó fẹ́ fi kọ́ òun lọ́lẹ̀jù nínú ìgbàgbọ́ ẹ sọ̀rọ̀ yín ẹ̀yin yoruba ojú ayé yìí láwà wọ́n pa ọkọ̀ olóyún fún wa àwọn fúlàní yìí náà ni níjọ́ tíjọba ti ń sọ fún wọn mẹ́ńtọ́ pọ̀ ọkọ̀ olóyún jáde àmọ́ rí ẹlẹ́ẹ̀kejì ńbẹ arábìnrin tí ń ta epo nẹ́rú àwọn pa òun náà o àpagbé ni o aboròde èyí tó jẹ́ dọ́kítọ̀ ní bàràpá wọ́n mú èèyàn lọ fẹjọ́ sùn pé ẹ̀dá ko ẹ̀dá màálù ẹ̀ fi jẹ oko òun ẹ̀dẹ̀ sómógiri ẹ̀dẹ̀ sapa kí lè rí ṣe sí ẹnìkan lọ́lọ́run wá lò kó fi ẹnu halẹ̀ mọ́ wọn sì họ ẹ̀nígbà ẹ̀níjà wò pé ẹ̀ ń tọ́lọ̀ ń gbà fún lélẹ̀ ẹ̀tún wa ni wọ́n lọ gbé kí lè fẹ́ gbé fún ẹ̀sùn wo lẹ́ fi kàn án gbéyàn bá pitan rú ẹ̀ ló léde yìí bẹ́ẹ̀ bá ṣàgbọ́rọ̀ rú ẹ̀ ló léde yìí ẹni tí ṣe tẹ́tọ́rọ̀ tẹ̀lé ọlọ́run fi dé wa yín ẹni tí gbégbèsè rẹ̀ tọ́lọ́run fi máa dá yín sẹ̀rí àmì ẹjókòó sí ẹjẹ́ ronú ló léde yìí ẹ̀yin yóò bẹ ronú dáadáa ṣébi àwà yín lọ́yẹ̀ àwà gbogbo ń kárakùnrin ń jà fún lánìdì ló léde yìí ọmọ jáde iléèwé kò ríṣẹ́ ọmọ lọ sùkúù kò ríṣẹ́ gbogbo àwọn obìnrin ló daṣẹ́wó kankiri gbòòrò gbogbo nǹkan ló bàjẹ́ kò dá a mọ́ níbo la fẹ́ gbélé yìí já ẹ̀yin olórí orílẹ̀-èdè yìí tẹ ẹjẹ́ ẹ̀yin tí yóò bá ẹ lọ ṣàjọrò ikú ọ̀gbọ́dọ̀ pọ́nmọ́ yorùbá máa láì tásìkò rẹ̀ àwọn fúlàní tí wọ́n ń pa wálẹ̀ yorùbá yìí tó gẹ́ẹ́ nígbà wọn gbé wàhálà wọn dé nísàwò lẹkọọ lẹnu ọjọ mẹta àwọn àjọ táwọn náà bẹrẹ tí wọn bẹrẹ sí ń lé ara alẹ nísàwò lọnà greek nísàwò tí wọn ń lé ara alẹ tí wọn ń lé ara oko tí wọn tún ìjọba èkó sì ṣe wọn sì ṣàjọrò ẹ lọ wo bẹ ní ìsìn bíbẹ ibẹ ò ṣe é wọ fún nílé mọ tẹlẹtẹlẹ ó ti di tí wọn ń sùn tí wọn ń harun nígbà àwọn fúlàní yìí náà bẹrẹ wàhálà mẹ 12 tupẹ lọkadà wọn t
to gun sele won la won ofe won mo nbe won la won ofe won mo mai 12 rara ko gbodo sokada kankan nbe yoruba nikan la won si fe ko ma gun maruwa nbe lati do na ni wahala ti dopin mai 12 o si le lodun kan ni si ta ti gbo wahala nbe ngba won le awon bororo yi danu ijobe eko baba ti ri pe awon bororo yi po ti won koda okada wole asiran awon tax force ani won lo ko gbogbo okada won won tun le won lu won be na na on de lokunrin na se loke ogun o ni e ma lo abe won ni wahala eni agba laye ti o wa ma je nko wa ma mu asibere si pa la ilaha illa allah muhammadur rasulullah sallallahu alaihi wasallam rolon so fun asaju eda muhammad lori oro eyin ololede eyin olori yoruba olohun ba yin soro olohun ba yin soro olohun ba yin soro o fi alquran ba yin soro lori awon agbese te nge won lo gbe ta ni ki lo se fun yin ta fi gbe e ba ranju kale ti won fi npa awon eyan la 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 yoruba ki le ri se si oro olohun fi alquran ba yin soro رولون أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا داود إنا جعلناك خليفة في الأرض رولون مبين رولون مبين يولوري ليوبا أتوبا نوي أتدوي نوي أتولوري نوي أتقومي نوي ati council onu yin ati chairman onu yin ati olowo onu yin atalagbara onu yin akafa onu yin ati christianity onu yin olodun mo pe yin inna ajalina ka khalifatan fil ardi olodun tin be lowo yin afi se magaji kokan sadugo kokan ni afi so lori sadugo kokan faqumu bainan nasi bil haqi ese dajo dogba ese dajo ododo kilo ma de e ma se te fi ni wo re gbe kilo se ke fowo ja o ke yin ba o ni kisi njo ni o lo lo be o to le le awon tin da mu won be to le le won ku nbe o se san to ye afi san leleyi ka re jole sẹsẹ tó yẹ afisẹrẹ kárẹ ìjọlẹ ẹ wọn bọ wá gbé ọlọpàá ń bọ wá gbé bọlọpàá bá wá gbé sẹdùnú ta wá ni. fàákùnú ọ̀bẹ́yìn náà ṣe bẹ̀rẹ̀ hákì àtọ́ba ìlú yín àtìjọyẹ inú yín àtọ́lọ́lá inú yín ọlọ́nípò tí mo fi yín sí yẹn mo fi yín sí bẹ̀kẹ́ lè ṣèdájọ́ ọdọ́gba láàrin ara yín kẹ gbé ìlànà kan náà kalẹ̀ tí ó mú àlàáfíà jọba sínú ìlú nígbà táwọn fúlàní ti ń pààyàn kí ló dé tẹ́ ẹ̀ rí pé ig ọwá kó wọn ń bọ̀ ọmọ tí yín wá dìde tó ní tó gẹ́ ẹ̀wá ní ká ig ọwá mú tẹ́ ẹ báyìí dárú ẹ̀ wò lẹ̀ yorùbá tẹ́ ẹ báyìí dárú ẹ̀ wò ẹ̀ rí ìbínú ọlọ́run ìbínú ọlọ́run lẹ̀ ń kọ́ lẹ́tà sí wàlá kẹ́kẹ́ bí ilẹ̀ àwa ọlọ́ni ẹ mọ́ tẹ̀lé fẹ́ẹ́nú ẹ̀yin olóṣèlú wa ẹ mọ́ tẹ̀lé yìí fẹ́ẹ́nú ẹ mọ́ fi ẹnu ba ọmọ ti yín jẹ́ ẹ mọ́ fi ẹnu bà á jẹ́ ẹ mọ́ tẹ̀lé fẹ́ẹ́nú ọlọ́ni ẹ mọ́ tẹ̀lé fẹ́ẹ́nú ara yín ẹ mọ́ torí ń tẹ́ jẹ́ ẹ mọ́ fi bọ̀ ọ̀dẹ̀ jẹ́ ẹ mọ́ torí ń tẹ́ fẹ́ ẹ mọ́ fi bà yé jẹ́ ẹ mọ́ torí ń tẹ́ fẹ́ dà lọ́la ẹ mọ́ fi bàlú jẹ́ mọ́ wà lórí wàlá kẹkẹ bí ilẹ̀ àwa fàyọdínláka ṣe bí ilẹ̀ ńlá gbogbo ẹni tó bá tẹ̀lé fẹ́ nínú yín torí tó fẹ́ dà lọ́la tó fi talẹ̀ yorùbá fáwọn fúlàní tó fi balẹ̀ yorùbá jẹ́ pé fúlàní ọ̀rá ìwọlé nítorí tó ń fẹ́ dà ọlọ́ọ̀ni ò ti ṣìnà ọlọ́ọ̀ni ẹ ti kùnà ẹ ti kùnà iná lẹbi iná yudilu à ń ṣẹbi ìlẹ̀lá ẹni ọba wa kùnà kú lójú ọ̀nà ọlọ́run ọba làhún aṣẹ́bùn ṣẹdídù torí ayé tó fi ta àwọn ọ̀ràn ti ẹ tó fi bá àwọn ọ̀ràn ti yín jẹ́ tẹ́ẹ̀fínfẹ́nu àtẹ́ lu ọmọ ọlọ́mọ ẹfẹ́nu àtẹ́ bàjẹ́ wọn nìkan náà kíní kan lẹ́kìtì ilẹ̀ ìpókò ẹ̀ ò náà ń sọ̀rọ̀ rádaràda ń pìtàn tí ọ̀yọ́ pìtàn ebó ti fún ọ lẹ́sì o ti fún ọ lẹ́sì ní ìsìn ojú ẹ̀ ti dá o fún ọ lẹ́sì ojú ẹ̀ dá. làwọn máa sáábù ṣẹdíìdù ọlọ́ni ìyà tó gbópọn ń bẹ ńlẹ̀ fún yín ẹ lò kò náà tán ọdún òpè ẹ ń padà bọ̀ wá dèyà lọ́dún èmi ọlọ́run. bí máa ń sùn ìyá ọmọ ẹ̀rọ ìsáábì ọlọ́ni gbogbo ẹ̀yìn olórí yorùbá ẹ gbàgbé pẹ́ padà sọ́dọ̀ ọlọ́run jọ kan tọ́lọ́wọ́n máa bí yín lẹ́rẹ̀ẹ́ pé bó lẹ ṣe sáyé kí lẹ fẹ́ sọ fọ́lọ́run jọ náà ẹ jẹ́ àsọ́ra wa lẹ̀ yorùbá ẹ jẹ́ àsọ́ra wa dáadáa ẹ jẹ́ àsọ́ra wa
e ma je atara wa lopo e ma je abale ara wa je e je adide ka ran ara wa lowo ka powo po ran ara wa lowo ka le ba bo nenu wahala yi nto lorun le se ti oni se lopo nti oluwa le se ti oni se lopo be yin ba si olorun o se be ba ti le se yo ma wo yin ran ni be ba dide pe to eyi ta won fulani adara yin se to a fe won mo olorun le mi no support yi emi lo ti yin leyin sugbon be ba n wora yin ran olorun ni to olorun mo je yo wa je yin gbe olorun mo je yo je yin gbe si sunday gbo won fokan re bale fa in tawalla alquran na ba won na soro fa in tawalla bi gbogbo aye ba lawon o se ti e mo bu won ba n fi enu egan ko ise to n se olorun ni mo tori e gadu o se nitori won tori mi lo fi n se tori emi olorun re lo fi n se fakule asibi allah ma so fun won pe be ba le se temi be ba le ni se daada emi o mo se daada nitori pe oba oni daada ni o pada wa to o oba oni daada yo pada wa to oba oni daada ni o pada wa sun lesson re yo pada sun lesson daada to se fa in tawallahu fakule asibi allah la ilaha illa huwa oba ti o se nikan fun tawakkaltu si sunday gbo olorun mi o feyinti tawakkaltu osan re aro re ale re oru re gbogbo bo ba nlo bo ba nbo olorun mi o feyinti olorun mi o gbodule tawakkaltu olorun mi o gbodule la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arisil azim olorun nikan na lo joko lori aga ola re ti ki to gbe ti ki sun bi gbogbo aye ba sun tan olorun ni so ni olorun na ni o ma so lo olorun ni o ma so bo kankan o ni si o ma tori e dadu o se nitori won o tori olorun lo fi se nitori awon ti o lara ti o leyan tori awon omo orukan tori awon alaini tori awon ti won dako ti o pe agun won ni won fi n je ni won fi mu ma se so olorun o ti o leyin ma se nitori eyan o bo ba se nitori eyan esan ti won sonu o pe le njo meta ni si won le dole re awon eyan bunu awon eyan to da ti n sadua fun o adu awon o si mu kankan o ni si o albaraka ola saju ola nabi wa muhammad ola bismillahir rahmanir rahim inna atainaka alqawthar fasalli li rabbika wa niharina sa'aniyaka wa la abitar amin.